ìjíǹjí mo jí lẹ́ni ojúmọ́ ire ni ọ̀tọ̀kùlú ọmọ aláyàn ti fẹ̀nu kọrin kì í aláyìnká mo tún ti gbé kinní ọ̀hún díẹ̀ wá wòran ọmọ akọrin pàjẹ́mọ́sẹ́ ọmọ yọ lọ́rọ̀ tí jẹ́ fìrè kárí ìbà mi dọ̀wọ́ Elédùmarè ọba dání wáyé gbẹngbẹlẹ́kú dábí òwúta ní òbẹ̀lẹ́dùmarè léèrè ṣé mọ́ rẹ̀ lé òpómúlérò lára ilé ọ̀yọ́ ni àbí ń borí lọ́yọ́ mọ́ láàfin ojú pàṣẹkẹrẹ ọmọdé ọmọ Àtìbà níbo ni máa lọ ìjíǹjí mo jí lójúmọ́ tèmi á ní má relé ọmọ Ajíbógúndé o ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ọmọ Ajíbógun sọ̀rọ̀ ẹni ń wórogún ọ̀la ń wórogún ọ̀túnla ń wórogún rógún ogun ni bàbá ti yín jí sí gbogbo ọmọ Ajíbógúndé ẹ̀yà wá gbóhùn lẹ́nu mi mo ti délé àwọn bàbá tán gbé bí yín lọ́mọ náà ọlọ́jọ́ wọn ló bí bàbá yín lọ́mọ Ọ̀sẹ́lẹ̀gbọ́n Òkóyè làbúrò Ajíbógúndé bàbá yín lẹ́ẹ̀kẹyìn wọn léńjé ńlẹ̀ làgbáyé àrọ́jọ́ wọn ọmọ abúgí òkòsówó ọmọ abúrókò sọ̀rọ̀ ọ̀sẹ́ ni gbẹ́nàgbẹ́nà tí gbẹ́nà lọ́nà oko Òkóyè ló gbégún baba ńlá kú baba ńlá baba yín relé o ọmọ ẹ̀kú tí dún wòmúwòmú nígbàlẹ̀ ààrẹ tó lọ jẹ́ o ọmọ ọlọ́jọ́ wọn ni gbogbo yín ṣe Ajíbógúndé o Ajíbógúndé ọmọ kẹ́yìn wọn léńjé ló gbójú ogun lọ ọmọ Ajíbógúndé ọmọ Ajíbógun sọ̀rọ̀ ojú ogun ni bàbá àti yín gbé gbogbo ọmọ Ajíbógúndé mo wà lóde àwọn bàbá ẹ̀yìn làgbà yìí tún ní yàrá ọjọ́ wọn ọmọ àgbọ̀ngbà orí kéèké torọ́ lọ́jọ́ wọn ní bàbá ńlá kú bàbá tó bí bàbá yín lọ́mọ Ajíbógúndé ní jagun alára o Ajíbógúndé ti jagun ajérò Ajíbógúndé ti jagun ọ̀wárangún àga lóde àwọn bàbá ẹ̀yìn ni Ajíbógúndé o ọmọ ají lọ́rẹ̀ ebo sọ̀rọ̀.